Nínú ìrìn àjò aláìlópin yìí, mo pẹ̀lú àwọn akíkanjú ní oko ipá. Mo fi kún ipá. Mo tẹra mọ́ ìrìn àjò agbára. Mo sa agbára láì fọ̀tàpé. Síbẹ̀, gbogbo agbára wọ̀nyí kò là mí nínú àdánwò ìfẹ́. Ṣé ẹni tí eégún bá ń lé, wọ́n ní kí ó má ṣe dẹ́kun láti sá àsápojúdé. Bí ó ṣe ń rẹ ará ayé, náà ló ń rẹ ará ọ̀run. Ìfẹ́ mi dùn. N ò mọ̀ bóyá bí ó ti ń ṣe mí, náà ló ń ṣe ọ́. N ò lè farapamọ́ fún ọ mọ́. Mo ti rọ́lu àdánwò ìfẹ́. Èmi akíkanjú òmíràn tí ń fi ọmọ odó rotí, tí ń jẹ ẹ̀yìn iná bí ẹni jẹṣu wá di aláìlágbára. N ò lè sùn, n ò lè wò. Alágbára ti ṣubú sórí eékún rẹ̀. Ológun ẹrú kú. Aṣọ rẹ̀ jẹ́ ọ̀kan ṣoṣo. Ṣé ohun tó bá wù ní ló ń pọ̀ lẹ́rù ẹni? Gbogbo agbára wọ̀nyí kò já mọ́ nǹkan kan sí mi. Ẹni ìjà òde bá ló ń pe ara rẹ̀ lọ́kùnrin. Ìfẹ́ mi dùn. Mo jọ̀wọ́ ara, ọkàn àti ẹ̀mí mi fún ọ. Mo rọ̀ ọ́, má ṣe tà mí nù. Má ṣe kọ ojú mi sí oòrùn alẹ́. Ọwọ́ mi rèé. Bá mi rin ìrìn àjò ìfẹ́ yìí. N ò ní dẹ́kun láti máa fẹ́ ọ. Tìrẹ nínú ìfẹ́, Ọmọkọ́ládé.